Welcome to Lekan Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, nǹkan tí a tún fẹ́ discuss nínú fídíò wa ilé ẹ ti mọ̀, this segment is all about Yorùbá proverb. Olówe mòwe Lekan Eto mẹ́ni tó òun bá wí. Àwọn àgbà sọ̀rọ̀ wọ́n pòwe wọ́n ní Ogun àwítẹ́lẹ̀ kò kí ń parọ́, so ìyẹn fárọ tó bá gbọ́n. What Yoruba people mean by that is to be forewarned is to be forearmed. So wọ́n ní ẹni tí wọ́n bá ti kìlọ̀ fún tẹ́lẹ̀, ẹni tí wọ́n bá ti fún ní notice wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ẹni yẹn á ti mọ ọgbọ́n tó máa lò bóyá nǹkan aburú ló fẹ́ ṣẹlẹ̀. A ti mọ ọgbọ́n, a ti mọ prevention, a ti prepare ahead so that kíní yẹn ò ní ṣẹlẹ̀. Ní àwọn Yorùbá fi sọ pé ogun àwítẹ́lẹ̀ kò kí ń parọ́, ìyẹn fún arọ tó bá gbọ́n. So tí wọ́n bá ní ogun ó fẹ́ jà lùbì kan, ọ̀rọ̀ ni ó tẹ́lẹ̀ kó tó di pé ogun ó jà. Tọ́rọ̀ bá dẹ̀ ti tẹ́lẹ̀, wọ́n á wá ọgbọ́n láti má jẹ́ kí ogun yẹn kó jà wọ́n. Ìyẹn ní àwọn tí wọ́n bá ní ọgbọ́n lórí, àwọn tí wọn ò bá fẹ́ jẹ́ kógun ó ṣẹlẹ̀ bọ̀. Ogun àwítẹ́lẹ̀ tí wọ́n bá ti sọ, arọ tí ò bá gbọ́n ogun á jà. Bẹ́ẹ̀ ni, ogun á jà arọ tí ò bá gbọ́n. Arọ tó bá gbọ́n ogun ò ní jà. So ẹ jẹ́ a gbé segment yìí kalẹ̀ láti má fi síra wa létí, láti má fi kọ́ra wa ní èdè àṣà Yorùbá. Olówe mòwe ò Lekan Eto mẹ́ni tó òun bá wí. Ẹ bá ṣe ń darapọ̀ mọ́ channel wa yìí, ẹ bá wa subscribe, ẹ bá wa likes, ẹ bá wa comment. We love you all. Thanks for watching.